Ugauli o, mamushoge, awoli o, mamushoyaya, abata butu ashobami o, amushoge, amushoyaya, amushoge, amushoyaya, uli o, aremo, uli o, bawa, uli o. Àrẹ̀mọ Oriki olóògbé bàbá wa kíá ọmọ ẹ kí mògùn ara ìjàmọ́ ẹ kì í jẹ ewé irán kì í jẹ òdòdó epo lògùn tá a fi ń de oyún ìyàmọ́ ìjàmọ́ abíkíbíkí rẹ o èmi ìbá mọ̀ pé ilẹ̀ ojú yé ni kí ni ìbá fi tara ṣe ọmọ akọlàdé ibi gbọ̀lọ̀jọ̀ ìtàn ọ̀yọ́ mẹ́ta ìgbọ́nà mẹ́ta ọmọ amúlà mẹ́tàlá wá ṣẹ̀yẹ ọmọ aládé inú igbó tí kò jẹ́ kí òun pa òdìdè Oǹdó ó káre ọmọ ẹ̀gín bàbá wa rẹ̀ mọ́ píàs ọ̀run rere ọmọ ẹ̀gín ọmọ ajídàgbà bí ọ̀gẹ̀dẹ̀ ọmọ ọba ó jó fún wọn tó ó tẹ́kọ̀ jó ìjó ìdáná bàbá wa ọmọ abọ́rọ̀ wò bí Elédùmarè ó jàre onílé ó jàre olóko ó kó ibi fún òṣìkà ọmọ agbọ́rọ̀wò bí Elédùmarè ọmọ akíjú ọba tó ń gbé orí obìnrin dógbẹ̀dú ọmọ wa ó káre o bàbá wa ọmọ akíjú àlejò tí ń dá oúnjẹ fún onílé jẹ èmi ìbámọ̀ pé ilẹ̀ ojú kọ́ ni kí ni mo fẹ́ fi tara ṣe ó káre ọmọ ẹ̀kí ọ̀run gbé òkun orí bàbá wa ń gbárù ní o máa mú ṣoge àwọn oní o máa mú ṣọ́yàyà àbàtà kúkú aṣọ́bà mi o bàbá wa máa mú ṣoge o máa mú ṣọ́yàyà máa mú ṣoge máa mú ṣọ́yàyà wúlí o bà mí wúlí o ẹ̀gbìn o sórí bàbá wa kíá.